packing his clothes today. Iya, fish mud. ALF Yorùbá TV. ẹ jẹ́ n tún máa padà bọ̀ láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun bí ìṣe wa kó tó di àkókò ọ̀hún àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tún ti gbìyànjú láti kógun ja ìlú ní ìpínlẹ̀ Borno ṣùgbọ́n ẹ̀tẹ́ ni wọ́n bá pàdé o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe ìkọlù sí wọn padà nígbà tí wọ́n sì gba àwọn ohun ìránṣẹ́ tó ń lò gẹ́gẹ́ bí oògùn lọ́wọ́ àwọn ènìyàn tó ránṣẹ́ ní ìpínlẹ̀ Borno. Lóòótọ́ ni pé àwọn agbébọn tó ti kọ ìwé ogun ránṣẹ́ sí àwọn ìlú mẹ́ta kan ní ìpínlẹ̀ Kwara, àwọn olùgbé agbègbè náà ti wà nínú inú fún àyàfu báyìí tó sì ń gbé nínú ìbẹ̀rùbojo pẹ̀lú. Ọjọ́ orí àwọn tí wọn yóò máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ kó ju àárín ọdún 25 sí ẹni 50 ọdún lọ lórílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí Goodluck Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àwọn agbébọn ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Katsina wọ́n ṣekú pa ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá kan lásìkò tó ń lé wọn lọ nínú igbó ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní káwọn Fúlàní kan sọ ènìyàn lù ká má bàa lu ẹni ọba o, ṣùgbọ́n àwọn Fúlàní méjì yìí ti gun gire kọjá ìwé báyìí. Àwọn Fúlàní méjì náà dá màálù wọ inú oko àwọn àgbẹ̀ kan lọ́rọ̀ bá di ariwo àwọn àgbẹ̀ ṣekú pa àwọn Fúlàní ní ìpínlẹ̀ Yobe. Agbẹjọ́rò Dèjì Adéyanjú ti sọ̀pọ̀ ọ̀rọ̀ sáwọn ọmọlé ìgbìmọ̀ asòfin. Ó ní ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ wọn ó ju tàwọn báńdíìtì agbébọn lórílẹ̀-èdè Nàìjíríà lọ. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn àjàbalẹ̀ ètò ìdúrà tó fi jíǹkí wa tó sì fẹ́ràn wa lọ́rùn pé ká máa mú wa sojú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa gbogbo ìgbà àti gbogbo àsìkò yóò máa jẹ́ nìkọ̀ọ̀kan wá ṣe o. Àyànfẹ́ Olódùmarè ló kọ́ mi tí ò yí padà. Kókó oníròyìn rẹ ti gbọ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tá a máa sì sọ lójú igun rẹ̀. Wọ́n ní ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram tún ṣe ìgbìyànjú láti kógun ja ìlú kan ní ìpínlẹ̀ Borno ṣùgbọ́n ẹ̀tẹ́ ló bá dé fún wọn o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kọjú ìjà sí wọn nígbà tí wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tí wọ́n kó fáwọn ìránṣẹ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Adinkaye ní òpópónà Bulayobe sí Dare Jamẹ ní ìpínlẹ̀ Borno. Oníkọlùkọgbà náà ti wáyé mọ́júmọ́ yìí ní ti ṣọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 5 àbọ̀ òru ó kọjá ìṣẹ́jú 5 ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bá ti ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kẹ́fìn àwọn oníṣẹ́ lábẹ́ agbésùnmọ̀mí kan Boko Haram àtàwọn ìránṣẹ́ wọn tí wọ́n jọ ń bọ̀ láti orílẹ̀-èdè Cameroon láti fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tí wọ́n fẹ́ lọ rèé kó fáwọn ènìyàn kan ní àwọn ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní kété tí wọ́n ráwọn ènìyàn yìí náà ṣe ná ìbọn bolẹ̀ bò wọ́n nílẹ̀ tó sì ní àwọn oníṣẹ́ lábí agbésùnmọ̀mí náà wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro pẹ̀lú àwọn tó jẹ́ ìránṣẹ́ tájọ ń bọ̀ nùkálùkù fọ́ndàgbé ọ̀rọ̀ díẹ̀ ní orí yọ ó dilé o. Báyìí ní kọ́mọgún lè ṣe bí àwọn oníṣẹ́ lábí náà wọ́n nù gbẹ́ padà lọ sí orílẹ̀-èdè Cameroon tẹ́tí ń bọ̀ tó sì gba oríṣiríṣi ohun èlò tó fẹ́ lọ rẹ̀ kó jíṣẹ́ fáwọn oníṣẹ́ lábí agbésùnmọ̀mí Boko Haram bíi tiwọn ní ìpínlẹ̀ Borno ètò ìfojú hàn lójúmọ́ máwòrán gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò yìí. Lóòótọ́ ni pé àwọn agbébọn tó ti kọ ìwé tuntun tó jẹ́ ti ogun ránṣẹ́ sí àwọn ìlú mẹ́ta mìíràn ní ìpínlẹ̀ Kwara. Àwọn olùgbé agbègbè náà ti wà nínú onífọ̀ àyàfo tó sì gbé pẹ̀lú ìbẹ̀rùbojo báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí iṣẹ́ ti ń tẹ̀ wá lọ́wọ́ tá a sì rí òkodoro ọ̀rọ̀ náà wípé lóòótọ́ àti lódodo ni àwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò náà tó ti kọ ìwé ogun tuntun ránṣẹ́ sí àwọn olùgbé agbègbè ìlú mẹ́ta kan ní ìpínlẹ̀ Kwara tí wọ́n fi àkòrí sórí ìwé ogun náà tó pe ara wọn ní Nigeria Terrorist Association NTA. Gẹ́gẹ́ bá ti wá fi sínú ìwé ọ̀hún wọ́n ní àwọn ènìyàn náà ó ní wọ́n rí ìwé náà nínú ọjà Ìrá ní ìjọba ìbílẹ̀ Ọ̀yún tí ń ṣe ìpínlẹ̀ Kwara nílé tí wọ́n sì dárúkọ ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ Ìrá, Ìnájà àti Àwó ní ìjọba ìbílẹ̀ Ọ̀yún yìí níbi tá ti ṣe náà lẹ́bi pé a ti gbọ́ ìròyìn yìí o
gẹ́gẹ́ bá ṣe kọ sínú rẹ̀ ẹjá ṣàlàyé wọn kọ sínú ìwé ọ̀hún níbi tá ti ṣe ní àlàyé pé àwọn olùgbé inú Iraq yìí àwọn ti gbọ́ ìròyìn wọn wípé wọ́n lóògùn wọ́n sì ní agbára kódà ifá jẹ́ fún wọn bíi kàásì nǹkan wọn ní ṣùgbọ́n gbogbo oògùn tó wù kí wọ́n lè ní orí asán ni yóò jẹ́ o torí wípé àwọn tí wọ́n ń ṣe ìwádìí àwọn fínífíní kó tó di pé àwọn wọnú ìlú kan láti ṣe ìkọlù síbẹ̀ ó ní ẹ jẹ́ ká fi ti ìjọba ìbílẹ̀ Kayama wọ́n ní ká fi ṣe àpẹẹrẹ o torí pé àwọn làwọn wọ ibẹ̀ táwọn sì ṣekú pa àwọn ènìyàn tó tó ṣe bẹ́ẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ tí ó sì sí ẹnikẹ́ni torí àwọn mú wọn ní fún ìdí èyí kí ìlú mẹ́tẹ̀ẹ̀ta ká máa gbáradì fún ìkọlù àwọn báyìí lẹ́yìn tí ìròyìn náà tó wá jáde síta táwọn ènìyàn náà tí wọ́n sì rí lẹ́tà ọ̀hún níṣẹ́ ni wọ́n sọ ọdún mọ́ wípé ìbẹ̀rù bójó làwọn fi ń gbé o àti pé inú fún àyàfo làwọn fi ń gbé torí pé àwọn fẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ ti ìpínlẹ̀ irú ìṣẹ̀lẹ̀ ti ìjọba ìbílẹ̀ Kayama ní ìlú tá pè ní Woro níbi tá ti ṣekú pa ènìyàn tó lé ní 100 ó tún ṣẹlẹ̀ sí àwọn wọn wá ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ikọ̀ ọmọogun yìí ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn tó kù wípé ẹ dákun ẹ dábọ̀ ẹ má fi agbègbè wa sílẹ̀ o àmọ́ báyìí ikọ̀ ọmọogun yìí lábẹ́ operation forward operating base wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ pàtìró ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìlú mẹ́tẹ̀ẹ̀ta nínú ìta sì ní káwọn ènìyàn náà fọkàn wọn balẹ̀ kò séwu kan tí yóò ṣe wọn. ọjọ́ orí àwọn tí wọ́n yóò máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ kó ju àárín ọdún 25 sí 50 lọ Goodluck Jonathan tó ṣe ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ni ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìtàkùrọ̀sọ níbi ìpàgọ́ ìrántí olóògbé Murtala Muhammed tó wáyé ní Àbújá ètò ṣe dédé 50 ọdún níbi tó ti ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún àwọn ènìyàn ibẹ̀ ló ti ṣẹ́ ní àlè wípé ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ kò yẹ kí ọjọ́ orí àwọn tí wọ́n mọ̀ tukọ̀ orílẹ̀-èdè yìí kó ju ẹni ọdún 25 sí ẹni 50 ọdún lọ ó nítorí pé àsìkò yìí gangan ó la máa ní agbára láti ṣe tó bá tọ́ àti tó bá yẹ ó fi ara rẹ̀ sí àkàwé wípé nígbà tó wà lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún náà lọ́hùn ó ní ìwọ̀nba àsìkò péréte ló fi máa ń rí oorun sùn ó sì ṣe ní àlẹ́ wípé ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ bẹ́ẹ̀ kí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ kó ti wáyé ó ṣe àpẹẹrẹ ẹni tó jẹ́ olóògbé Murtala Muhammed ó sọ dúnmọ̀ wípé ó wà ní ẹni ọdún 38 lógún orí àléfà gẹ́gẹ́ bí head of state lórílẹ̀-èdè Nàìjíríà tó sì ṣe gudugudu méje tó ń ti yáya mẹ́fà láàrin ọjọ́ tó jẹ́ ìgbà ọjọ́ tó lò lórí àléfà bákan náà ló tún ní Yakubu Gowon ní ogórí àléfà lẹ́ni ọdún 32 tó náà ṣe gudugudu méje tó ń ti yáya mẹ́fà ó sì ní òun náà ló ṣe ìdásílẹ̀ iṣẹ́ àwọn agùnbánirọ̀ NYSC tó sì wà nílẹ̀ títí di àkókò yìí ó ní fún ìdí èyí a gbọ́dọ̀ ro dáadáa ó wá tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé òun ò sọ pé ọjọ́ orí nìkan òun ló tó láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ ní àpapọ̀ bí kì í ṣe wípé a gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí ká sì jẹ́ olùfọkànsìn ìlú ẹni dáadáa. àwọn agbébọn náà ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Katsina wọ́n sì ṣekú pa ọ̀gá ọlọ́pàá kan o ọ̀gá ọlọ́pàá tó jẹ́ DPO ní agbègbè tàpé ní Magaji Majengobiri ní ìjọba ìbílẹ̀ Irimi tí ń ṣe ìpínlẹ̀ Katsina èyàn CSP Muhammadu Sani Zakiru ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lásìkò tí wọ́n ń tẹ̀lé àwọn oníṣẹ́ lábẹ́ agbésùmọ̀mí tí wọ́n wọnú ìlú tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn tí wọ́n jí kó lánàá tí ń ṣe ọjọ́ 12 oṣù kejì ọdún tá a wọ̀ yìí gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè pé àwọn ọlọ́pàá náà gbọ́ ìpè náà tó sì pa kìtìmọ́lẹ̀ láti tẹ̀lé àwọn oníṣẹ́ láabi náà lásìkò tí wọ́n jọ ń tẹ̀léra wọn náà ni wọ́n kọlu àwọn ọlọ́pàá níbi tí DPO náà tó ti padà gba èkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra níṣẹ́ ni wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n tún lórí ọ̀fẹ́ látún ti wá jí ọ̀pọ̀lọpọ̀ màálùú àtàwọn ohun ọ̀sìn míì mẹ́yìn tí wọ́n ti jí tẹ́lẹ̀ láti ṣe bẹ́ẹ̀ sá lọ láì ní ìdíwọ́ kankan mọ́ lẹ́yìn tó ṣekú pa ọ̀gá ọlọ́pàá DPO. wọ́n ní káwọn Fúlàní yìí kan sọ ènìyàn lù ká má bàa lu ẹni ọba ò ṣùgbọ́n àwọn Fúlàní méje eléyìí ti gun gire kọjá ewé báyìí àwọn Fúlàní méje dá màálù wọnú oko àgbẹ̀ ni lọ́rọ̀ bá di ariwo làgbẹ̀ bá ṣekú pa Fúlàní kan ní ìpínlẹ̀ Yobe. abúlé tó pè ní Koromari ní ìjọba ìbílẹ̀ Tarimuwa tí ń ṣe ìpínlẹ̀ Yobe oníkọlù náà ti wáyé lọ́jọ́ 12 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan déédé aago 10 òwúrọ̀ ó kọjá 20 ìṣẹ́jú ó lé méjì ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bá ti sọ bímọ pé àwọn Fúlàní méjì tó pe orúkọ wọn ní Manu Amadu ẹni 20 ọdún àti Ali Isa ẹni ọdún 22 ó ní wọ́n dá màálù wọ inú oko Mọ́súdì Rabiu ẹni 20 ọdún àti Abdullahi Abubakar ẹni ọdún 23 èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀
tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí níṣe ni àwọn méjèèjì yìí Mọ́ṣúdì àti Abubakar náà wá padà kẹ́fìn àwọn ènìyàn méjèèjì tó jẹ́ Fúlàní darandaran yìí ní kété tán kẹ́fìn wọn náà bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn lórí pé àwọn fẹ́ gbẹ̀san oko àwọn tán ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lásìkò tán jọ ń fa wàhálà yìí láàrin ara wọn ó ní wọ́n sì ní àlẹ́ bíi pé Abdullahi Abubakar ó ṣe bẹ́ẹ̀ ju ọkọ̀ tí wọ́n ń pè ní Arrow ó julu Manu Amadu ní gẹ́ǹgì àyà tó sì tún sá Ali Isa tó sá ní orí àti ní apá tó fi mọ́ ikùn rẹ̀ ní àsìkò tí wọ́n fa wàhálà yìí lọ́wọ́ àwọn ènìyàn bá wọn dá sí i wọ́n gbá àwọn ènìyàn náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ṣùgbọ́n wọ́n padà jẹ́ kó yé ni wípé Manu Amadu tó ṣe bẹ́ẹ̀ ṣáájú dídá mọ̀lú ọ̀hún wọlé oko àwọn ènìyàn náà ó gba ìkúrújẹ lọ́wọ́ ìbọra látàrí orú ọkọ̀ tí arákùnrin ọ̀hún tó ti gun ní gẹ́ǹgì àyà ní ìpínlẹ̀ Yobe. Ìròyìn tí ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ọlọ́pàá wọ́n ti kó àwọn ènìyàn náà nílẹ̀ o níbẹ̀ tí wọ́n ní wọ́n ń ṣe ìwádìí wọn lọ́wọ́. Àgbà agbẹjọ́rò Dèjì Adéyanjú ló sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ó ní ìwà wọn ó burú ju ti àwọn agbébọn orílẹ̀-èdè Nàìjíríà lọ. Látàrí awuyewuye àti fàǹfà tó ń lọ nípa pé a lo ìmọ̀ ẹ̀rọ onímọ̀ òyìnbó láti fi ṣe èsì ìdìbò lọ́dún 2027 àti àní ìlú èyí tó mú kí ariwo máa sọ lágbọn àwọn olóṣèlú àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lásìkò yìí níṣẹ́ ni tó wá jẹ́ àgbà agbẹjọ́rò náà Dèjì Adéyanjú lọ́nà ti sojú ìwòye rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún níbi tó ti ṣe náà lẹ̀ wípé àwọn kan pè òun láti wá darapọ̀ máwọn ènìyàn tí ó ṣègbè fún Godwin Akpabio tí ń ṣe Senate President ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní ọlọ́mọ̀jẹ̀ kó ń ríru rẹ̀ ó láwọn ènìyàn tó ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí pàtàkì jùlọ àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin lórílẹ̀-èdè Nàìjíríà ó ní wá wọn burúkú ju ti àwọn agbébọn tó ń jẹ́ bandits tó ń pa àwọn ènìyàn lọ ó ní níṣe ni wọ́n ti da orílẹ̀-èdè Nàìjíríà rú tí wọ́n sì ti fa aago orílẹ̀-èdè yìí tí wọ́n ti fà sẹ́yìn látàrí ìwà tí ń bẹ ní ọwọ́ wọn ọ̀rọ̀ pọ̀ tí Dèjì Adéyanjú tó sọ ọlọ́ọ̀bá tí ni wàá fún wa ní fánà rẹ̀ láfi máa ṣe ìdágbére àmọ́ kó tó di àkókò ọ̀hún fánà tá a fi wọlé òun ó ní ṣe àfihàn ìròyìn tá a gbé wá lánàá òde yìí nípa àwọn ènìyàn tí wọ́n mú lórí bí wọ́n ṣe máa ń pa àwọn ènìyàn tó tún máa ń sin òkú wọn sí inú igbó àláǹfààní láti ṣe àfihàn fánà rẹ̀ lánàá àmọ́ anílé la ní ká mú wa kó tó máa jẹ́rìí máa jẹ́ nìṣó lórí ìròyìn tá a ti gbé jáde tẹ́lẹ̀ tó bá dàbí nǹkan lára yín àtọ̀rọ̀ àforíjìn ẹ má bínú a ní láti máa gbé yín débẹ̀ lókodoro àti ká máa lọ nísànsán òun ló fà á àyànfẹ́ Elédùmarè ló kọ́ mi tí ò yí padà títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ẹ̀lẹ́v Yorùbá TV tá a wà yìí ire àtayọ̀ látùfíjọ máa pàdé ó dàbọ̀. Not trying, they have taken us back. They have taken us back to 2003, where people can just wake up and write result of any And what are you expecting from Akpabio? Somebody called me last year and said, oh, I should come and join them. Let us do electoral reform advocacy. Although they are partisan people anyway. And I laughed at them. I said, me? You don't even rate me. For me to come and do electoral reform advocacy for Akpabio, so that Akpabio will superintend over any electoral act reform that Akpabio will superintend over. You expect Akpabio to be progressive, to be positive, to superintend over... Of course, what are you expecting? Is this a doomed National Assembly? National Assembly that is irredeemable? These people, they are worse than bandits in the forest kidnapping people. These are political armed robbers. I wasn't expecting anything different. Nigeria has gone to the dogs because how can you do this kind of rape against democracy? It's a rape against democracy. What do we need National Assembly for? If this is what we are paying, this is what they are buying cars every year for, this is what they are stealing billions for, this is what they are doing for consultancy project, is it not better to invest the money in the judiciary than to be investing the money? This is a waste. This is a waste. We have a hopeless bicameral legislature. These people should be farming sugar cane in Ogbomoso. They are not fit to be legislators. These people should be farming sugar cane in Ogbomoso. These are not legislators. These are enemies of the country. So that's my take. You see, my simple solution is that politics should be a hobby, should not be a profession. Politics is not a profession. We need to stop paying politicians. The Akpabios of this world, the reason why they are badly behaved is because we are paying them. Let professionals, lawyers, medical doctors, engineers, nurses, surgeons, let them leave their office and go to the National Assembly 1 week to serve the country. Voluntary.
You make it less attractive. There will be no stealing. There will be no procurement. There will be nothing. You drive your official car that you used to go to Federal Medical Center in Jabi. That same car that you own. You drive it to National Assembly, go there, deliberate for 2-3 hours, go home, go and sleep. That is the only way. Then we can now utilize the money to fund the courts, to fund the police so that there will be proper security in the country, to fund hospitals, to do infrastructure. ALF Yoruba TV.